Ìjẹ̀bú ni mi ọmọ èrè ní ìwà, mi lọ máa dùn mọ́dé o, mi lọ máa dùn mọ́ oṣù pẹ̀dìyẹ jẹ. Ọmọ afínjù ló ti ń fọkọ rẹ̀ já pé náà, bówù Jẹ̀bú àwùní rẹ̀ ní wíníwíní, bówù Jẹ̀bú àwùní rẹ̀ ní wíníwíní. Bó bá wà wù Jẹ̀bú àfẹ́ ní ìwọ̀n ṣọdún Àgẹ̀mọ, mi lọ́mọ alágẹ̀mọ bí jíjó wọ̀yọ̀wọ̀yọ̀. Wọn kúkú mẹ́gùn wọ̀gbó Sàràrí ṣe bíran bàbá wa ló mẹ́gùn wọ̀gbó Rẹ́mọ. Ọmọ adìyẹ bá lókùn, ara òrokùn, ara òradìyẹ. Àwa lọmọ owó ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ mo ní ọmọ yọ ọmọ yìí tí ń ṣe ní òkúkú lè pa ni. Àwa lọmọ onígbò kan ìgbò kan, ọmọ onígbò kanra bí ìjogbo. Igbó tájòjò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ gbòòrò yóò dẹni ẹbọnú lé bàbá wa ni. Àwa lọmọ bíbí rẹ ò ṣe é fọwọ́ rà, àwa lọmọ àfìtá jómọ lẹ́sẹ̀ bí èsìsì, àwa lọmọ oníta àsúré kọjá, àwa lọmọ afọ́nwó bí ẹni fọ́yàn gan, àwa lọmọ àfikòkò odò wọn lẹ̀kẹ̀. Ìjẹ̀bú ni mi ọmọ èrè ní ìwà.